ọmọ aládé ńlá ni yín, ọmọ aládé ńlá ni yín. Gbogbo ibi tí ìran Olú-òjé bá wà, wọ́n máa ń dé adé ni. Wọ́n máa ń dé adé ni nítorí pé ọba ni wọ́n. Bí ìtàn Òjé ṣe jẹ́ títí tẹ́ fi dé ìlú yìí, ó ní ẹ ti gbọ́ wẹ́rẹ́ yẹn. Ilẹ̀ Ifẹ̀ ni ẹ ti kúrò títí tí wọ́n fi dé ibí yìí. Ìran Olú-òjé ni wọ́n máa ń pè ní Olú-òjé, arátíwẹ̀ bí òjò, ọmọ òṣòlé ò bá lọ, a kì í sàlọ̀ fẹ́ tí ò fẹ́ràn bàbá wa. Àwa lọmọ kúnikúni abẹ ìkúwọ̀n tí wọ́n ti. Àwa lọmọ ríni abẹ ní kò yẹ̀kẹ́. Àwa tó ni wọ́n máa ń pè ní ọmọ tóni abìbímọ̀rẹ̀ ìmọ̀rẹ̀. Wọ́n máa ń sọ wípé ẹ̀là ni mo kò ní ò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Ìran Òjé kì í jẹ̀gà, ẹni tó bá roko, ẹni tó bá múrò lẹ́bọ̀ oko. Ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní àwa lọmọ parun jẹ́gẹ́dẹ́ etí Iyemẹtu. Ìran bàbá tí yín máa ń pa ẹtu ni, tẹ́ bá mọ ẹran tó ń pè ní ẹtu. Ó máa ń pa ẹ tó fẹ́ràn ẹtu púpọ̀. Lọ́sẹ̀ máa ń pè wá ní ọmọ apẹtu, ọmọ apẹtu mọ́tà. Ó máa ń jẹ́ni kì í tà. Àdúrà yín á gbà o. Ọkàn yín á balẹ̀. Mo fẹ́ fi dá yín lójú. Gbogbo ẹ̀yin ọmọ Òjé, àdúrà yín á gbà o. Ìran bàbá yín máa ń bínú. Ọmọ Òjé máa ń bínú o.